Apata Uyes Entertainment TV, your #1 birthday arena. Apata matude o, apata matude o, apata para ganga ganga, apata matude o. Èmi a kì mi ò lè ṣaláì má kí o, èmi a kì mi ò lè ṣaláì má kí. Máa kí Yétúndé, Mákàdé Yínká ọmọ Adéníran, èmi a kì mi ò lè ṣaláì má kí. Àpáta dé, adé ọmọdé lèmi fẹ́ máa kí. Adé ọmọdé, adé ayáde, Adéyínká ọmọ Adéníran, aya Adédoyin Adéwùmí. Adédoyin ọmọ Adéwùmí, olórí pípẹ́ dá ọkùnrin ọ̀dẹ́kílé kú ọ̀kọ́ dẹ̀dẹ̀ tẹrutẹru. Olówó orí Adéyínká Adéníran, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ apọ́nbẹ́pọ̀rẹ́, abẹ́yín funfun bíi tẹ́fun, orí rùmúrùmú olómi lára, ó nà délé ó dúró déédéé, ká mọ́ purọ́ ká mọ́ ṣèké, ó rẹwà ó pọ̀. Aláṣẹ YK Classic World, ìwọ náà lolùdarí gbogbo Harmony Palace. Gbogbo Harmony Palace ń kọ́ ṣe gbogbo wọn bẹ lálàáfíà ara, mo kí gbogbo wọn lẹ́yẹ kọ̀ọ̀kan mi ò lólódì. Àdùkẹ́ Adé. Yes. Ó yálé bàbá tó bí ọlọ́mọ, ìwọ lọ́mọ ìjìjà mọ́dù wá panàdà. Ǹlẹ́ o, ọmọ orí adé, ọmọ adádẹ́rù bí ọ̀sẹ̀, ìsàrí adédùnláwẹ̀ ni ò jẹ́ kọ́ mọ́ kú mọ́ mi lọ́wọ́. Ọmọ orí làáwẹ̀, àwẹ̀sẹ̀, kankan làáwẹ̀, àwẹ̀jẹ̀rìn. Ọmọ bí làádù, ọmọ arímọ̀rọ̀ ní jìṣà, mi ò ní bá gbà jìṣà rìn, kí mọ́jọ́bì tó dó kàkàkà. Torí wọ́n lọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Obì tó fẹ́ tẹ́ni, awọ̀ sápò ẹni, obì tí ò fẹ́ tẹ́ni, awọ̀ sínú gbó. Kẹran burúkú lè ró mú jẹ, ìjìsọ̀ orí ìdí ìsáná, ilé lẹ́rú ọwá tí mú náà roko. Okú ọdún okú yèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Bó o ti sọdún èyí nínú ìyẹyẹ owó rẹpẹtẹ àtàláfíà tí ń jẹ bálẹ̀ ọ̀rọ̀ láyé ń bí wàá tún fara rẹ ṣèyí tó ń bọ̀ lọ́nà. Àríyáyá ni ti yá, àríyọ̀yọ̀ ni ti yọ̀, iná ní sàáyà náà, ayé ò mọ̀ fọ̀yàyà fayọ̀ ṣe tiẹ̀ lágbára Ọlọ́run ọba. O ní ṣubú dànù, o ní tẹ́júlẹ̀ mọ́lẹ̀, o ní rógbó lẹ́nì ní láṣẹ Elédùmarè ọba mi. Iwájú iwájú lọ̀pẹ́ ibì tí ré sí, iwájú iwájú ló mọ lọ. Ó sọdún èyí o, wàá ṣèmí ìsìbólúwà tí mẹ́tẹ́mi rẹ̀ ń bẹ. Ẹni bá wá sọ wípé kó o mọ́ sàmọ́dún, ọrùn ó máa wọrú wọn ni bẹ́ẹ̀ ni tó ru sìmẹ́ǹtì mẹ́fà pọ̀. Èèyàn tó bá ní o ní pẹ́ láyé, ẹ̀yà kàlà ni ó mọ̀ sìnkú wọn. Mo ní nílé àwọn ọ̀tá rẹ̀, bí kú ti ń gúnyán fún wọn jẹ nínú odó, láìsàn á máa gbowó ọbẹ̀ lọ́dẹ̀ wọn. Ọlọ́jọ́ bí tòní, okú oríire, okú ọdún okú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Happy birthday to you na, and I wish you long life and prosperity. Thank you for watching our video, and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.